èyí ni bí ayẹyẹ Arugbá ní Ọ̀ṣun Òṣogbo ṣe lọ lọ́dún yìí. Níbi ayẹyẹ yìí, gbogbo àwọn èèyàn ló máa ń péjú pésẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ni wọ́n máa ń wá síbi ayẹyẹ yìí tó sì máa ń lóyin, tó máa ń ládùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí tí ń kọjá lọ ní orí fọ́nrán mi yìí. Ayẹyẹ Arugbá yìí kò yọ àwọn òyìnbó aláwọ̀ funfun lẹ̀ o. Àwọn gan máa ń wá síbi ayẹyẹ yìí tí wọ́n sì máa ń gbádùn rẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti máa ń wá fún ayẹyẹ yìí, tí wọ́n sì lérò wípé táwọn bá ti wá fún ayẹyẹ yìí, gbogbo nǹkan táwọn bá wá béèrè lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo, àwọn ti ní ìgbàgbọ́ pé àwọn ò rí gbà. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ibi káàkiri ṣe máa ń ya wá síbi ayẹyẹ yìí. Àtàwọn tó tiẹ̀ tún rí gbà, wọ́n máa ń wá láti wá dúpẹ́ fún èsì ayọ̀ èyí tí àwọn rí gbà. Àwọn tó tọrọ ọmọ tí wọ́n ti rọ́mọ gbà, àwọn náà máa ń yọjú. Àwọn tó tọrọ owó, àwọn tí wọ́n láìsàn èyí tí wọ́n ti rí ìwòsàn lóríṣìíríṣìí, ni gbogbo wọn máa ń yọjú wá síbi ayẹyẹ yìí látàrí nǹkan tí wọ́n ní ìgbàgbọ́ wípé àwọn máa ń rí gbà.